àwọn náà kọ́ làwọn ní o. wọ́n ní ọ̀rọ̀ mi báwo lè dààmú kí mọ́. wà ní ọ̀rọ̀ ní báwo lè fi tí ara rẹ kí. máa kí ìwé lẹ́lẹ́dẹ́. máa kí ìwé lẹ́lẹ́dẹ́ bàtà wẹ̀rẹ́ bọ́lá ti ní ọgbà máa ṣe lélẹ̀ rẹ tọ́jú ìyá tọ́jú bàbá ní rírẹ̀ rẹ̀ tọ́lọ́ fẹ́. gbogbo tí mo kà á lẹ̀ yìí. gbogbo táwọn kà á lẹ̀ yìí. tó wà ní pé lọ́ ń wá. wọ́n bá ti pé lọ́ ń fẹ́. kò tó torí ẹ̀ di kẹfẹ́ rí. kò tó gbé o torí ẹ̀ di kẹfẹ́ rí. kò gbé o torí ẹ̀ gbẹ́ bọ̀. àwọn ní kí n lọ pé kí ní àwọn ìpèsè ní. wọ́n ní kí n lọ gbé bá ìpèsè ní ètùtù ní. ó ní kẹfẹ́ rí kọ̀ nù. ọkọ̀ ń tẹ́lẹ̀ bọ́ lọ. àdébẹ̀ wí wọ́n ní bàbá gbàgbé fẹ́lẹ́ lọ́wọ́ méje kọ́mọ́ bàá fi gèrè lọ́wọ́ àwọn fún súùtì lọ́mọ wa náà yìí ọlọ́wọ́ Ìlọrin lájọ wọ. Ìlọrin lájọ wọ yìí. Àtẹni tí èso máa lọrin. Àtẹni tí èso máa lọrin. Àtàwọn tá a jọ máa lọrin. Àtàwọn tá a jọ máa lọrin. Àfẹ́mọ̀tọ́ta. Ó sọ fún yín nísìnyí. Wọ́n ní àlọ́ fún yín nísìnyí. Ó ti sọ fún wọn ni. Wọ́n ní mo ti wí fún yín. Tá a fi kú ọ̀rọ̀ àlàájì àgbà. Tá a fi kú ọ̀rọ̀ àlàájì àgbà. A ti kú òdì sí náà. Dòní náà ibẹ̀ náà láti fi wà. Ẹrú bẹ̀ náà lámà. Ẹrú wọn náà láti fa. Àwọn bàbá bò. Àfẹ́mọ̀tọ́ta. Mo ká lọ fún kíní kan pọ̀ ni. Bàbá òfin gbàdá ẹ mú kété ni ẹ lọ gún mọ́sẹ̀ fọ sórí. Ẹni ọba ti ṣe yìí mu ìsìlámù rẹ̀ ní sùn. Ẹni ọba ti ṣe yìí nì tó lé adìẹ mú lẹ́yìn ìyẹ́ ẹ̀. Ọba gbẹjọ rí agbada àtúnúkò láàyè oṣù tó ẹ̀mí nìjọ ọ̀hún ti tètè rí ọ. Dákun torí ọlọ́run. Dákun torí ọlọ́run. Àbọ̀dọ̀ ọ̀hún mi. Nítorí àpẹẹrẹ ẹ̀sìn bọ́lọ̀ kára. Allahu alhamdulillah. Nítorí àdúrà ká ẹ̀sìn sùn ká ẹ̀sìn fún àbá. Alhamdulillah. Èmi wá wí jáde fún lórúkọ àbá mi alájà. Rahimahullah. Ẹ máa wá ọkọ̀ owó tẹ ní o. Ẹlẹ́kùn ká ní àyíké o. Láti lè ká àyíké o. Oṣù ìwọ́n náà wọ́n bá ní o. Wọ́n á dálíkà bàbá rẹ̀ wá sọ̀rọ̀. Àwọn tá a ní owó lọ́wọ́ là ń bára wá sọ̀rọ̀ o. Ẹ̀yin kọ́ o. Àti bàbá ẹlẹ́kùn tó ń bá Ẹ̀sìn wọn ẹ̀yìn ká ń bá wí o. Àmúlò ààrẹ ẹ̀yìn ká ń bá wí o. Àdúgbò ọlọ́rẹ̀ ẹ̀yìn ká ń bá wí o. ẹ̀yin kan bàbá ẹlẹ́kùn tó ní. Ẹ̀ka mẹ́rin. Bọ́lọ́wà. Ẹsẹ̀ ọ̀fẹ́ kìí wọ̀ sọ̀sọ̀ ni. Ìdí lọ́hùn níwọ̀ wọn àti àdúgbò ààrẹ. Ọjà fún mi lẹ́ka ní kò ní lọ sá. Àwọn èdè bẹ̀rẹ̀ bàbá débẹ̀ ẹran ni. Mo bẹ̀ yín torí ọ̀nà. Ìdí ìyá máa ṣe. Ìtẹ́ ìyá máa ṣe. Àfọwọ́ ìfì. Àfọwọ́ aṣọ nísìn. Àbá ni ọba tí ìlú náà ti lórí dààmú kiri. Wọ́n ti gbogbo táwọn káàrí ilé òbí dààmú káàkiri. Wọ́n tẹ̀ kọ́ nìkan nù jàmọ́. Ẹ̀bí. Ó sọ ọ̀fẹ́ bí gbogbo táwí yìí ni. Ọ̀rẹ́ rẹ̀ wá fún lọ lé bàbá aláwo. Bàbá aláwo wá ní kọ́lọ̀ ọ̀rẹ́ rẹ̀ àgùntàn. Kọ́mọ àbáṣe. Ọwọ́ lọ rẹ̀ àgùntàn pàtà. Ní wọ́n ń bẹ̀rẹ̀ àgùntàn sọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀ kò lówó. Nígbà tí ọmọ wa ṣe dáadé pẹ̀lú ìyàwó rẹ̀ tí àwọn wà bímọ. Ọwọ́ bí mi. Ọwọ́ bí àrùn. Lẹ́yìn tí alẹ́ tẹ̀lé ní ẹ̀jẹ̀. Àrùn tún ní. Èyí tó ti wá ṣe tẹ́ èyí tó ti wò tẹ́lẹ̀ rẹ̀ ó tòrò. Àyè sáà lọ kò mí. Wọ́n ní mọ́sá lọ́dún ní ìtọ́jú wọn náà sọ́ọ́ ní. Yóò tán tó ọmọ sí ni. Yóò tán tó ọmọ sí náà nì. Kí ló máa wí ní àbọ̀rọ̀ wù mí? Ọkùnrin yẹ́ ayọ̀ yá àtọ̀rí òun àlùfà. Mọ̀kànlá tẹ̀lé ọlọ́run ìlàyẹ̀rì. Bìláìlì ọ̀nàmárì ilẹ̀ fíìmà àṣàríkì lẹ́yìn yàtọ̀ sùkú lọ́gàáyé. Ìyá kìíní ọ̀já fẹsẹ̀ kún ẹsẹ̀. Pẹ̀pẹ́ ya hayu. Ìyá ka ìlú mọ̀. Wàá lu yàrá náà kí ni ayé ṣe wọ́n ṣàdúrà lọ́wọ́ ni. Pẹ̀pẹ́ ya hayu ya ka ìlú àlìfẹ́. Mo kà ń mọ̀ràn tán àlámà ìyàyálì. Fọlọ́ fúnjẹ́ ìgbà àti kò ní wá kíkẹ́. Bùsùlùmí tó máa lẹ́yìn tó máa ṣeré. Ẹ̀bọ́ Wọ́n lè jẹ́ ẹsẹ̀ nù. Bọ̀bá kọ́sù bá tán. Bọ̀bá kásù bá tán. Màmá yín dà. Màmá yín dà lọ́wọ́ àlájà wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Ọ̀kọ́ mọ̀ rẹ ọ̀jọ́ mọ̀ mọ̀ wíbẹ̀. Ọ̀dà ọmọ rẹ̀ wọ́n sọ fún ọ̀sán lọ́wọ́. Bàbá yín dà. Bàbá yín dà Wọ́n ṣàdúrà lọ́wọ́. wọ́n sàdúrà lọ́wọ́. Ibi tí sọ́wọ́ lára ọmọ púpọ̀. Òun náà ọmọkùnrin ọmọbìnrin kan wà lọ borí. Òun náà wọ́n ń kírun.
lórí ìyá rẹ̀ ni wọ́n ní orí bó. Nǹkan ìṣe làwọn máa kọ́ sí. Ẹ bá ti ṣe làwọn ọmọ yóò máa kọ́ sí yín. Ya hayyu ya qayyum. Ẹni bẹ̀ tó yá hayyu ya qayyum. Bọ́ọ̀ bá ní gbogbo tó wí ìwà wí dáradára yá. Bọ́ọ̀bá dára ní Ọlọ́run ní Mákà. Ìtọ́ bá bẹ̀rù ni. Àbá ni máa ṣe. Nígbà ẹgbẹ̀rún ni ọmọ ṣe. Nígbà ẹgbẹ̀rún ló bàbá ṣe nígbà 1000. Lọ́mọ ṣe ọwọ́ sunkún máa sunkún kọ́nà máa mẹ́kún wa sunkún sí ọlọ́run bẹ̀. Èmi ò ní bọ̀dá kẹ́tí bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ ní bọ̀dá kẹ́tí bẹ́ẹ̀ lọ́dọ̀ tó fowó ránṣẹ́. Tí wọ́n kojú àtàlẹ́ ránṣẹ́. Tí wọ́n kojú àtàlẹ́ wọn kó wá lẹ́yìn. Ẹni bí nǹkan dọ́là láti Amẹ́ríkà. Ẹni bí gbà. Èmi ò ní. Èmi ò ní. Ní ìsìnlẹ́gbọ̀n kan tí wọ́n lọ bá. Mo sì lẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n lọ sáré bá. Ìyá mi ò sí láyé. Ìyá mi ò sí ọba mi ò sí ọlọ́run. Ìyá wa kan tún yé ká ọlọ́mọdé àké. Ọlọ́wọ́ mi ní màdúrà ṣe jẹ yọ ọkùnrin rẹ̀. Nígbà ìjọba nígbà ìbẹ̀rẹ̀ nìjà láti. Wọ́n ní ìyá kí ló ọlọ́wọ́ mẹ́kún sọ ẹ̀yọ́ mẹ́kún. Àwọn tó sunkún ti. Ọlọ́wọ́ tó wọ́n sunkún lọ́wọ́ ni. Ọlọ́wọ́ ẹ̀yìn ọkùnrin ẹ̀yọ́ mẹ́kún sùn bí tiwa. Ọlọ́wọ́ sàkẹ́ yàrá. Ìyé ká nìyá náà ti. Kò sẹ́ni ọmọ ẹ̀kún oṣù bẹ́ẹ̀ ni obìnrin lọ́rọ̀. Ọjọ́ ní òní ìbú jẹ̀mọ́. Wọ́n lóbìnrin èdè àgbà kan mélòó. Obìnrin èdè àgbà kan mẹ́ta. Obìnrin èdè àgbà àjọ. Àwọn náà sọ yẹ rí ìdílé ìyá yìí ló ti yẹ. Àwọn Ògbómọ̀ṣọ́ ń bẹ ní. Àwọn Ògbómọ̀ṣọ́ ń bẹ ní ìjọba wa wáyé. Sàràkí àdínì. Sàràkí àdínì ẹ̀jẹ̀ káwọn ẹgbẹ́ wọn tóbi. Ẹ̀yẹ wọn tóbi. Bí ọ̀sẹ̀ ìsúnmọ́jà lọ́nà náà. Wọ́n bá wọn ti ọ̀sẹ̀ ìsúnmọ́jà lọ́nà náà ni. Wọ́n náà wọ́n tó wálé. Wọ́n náà wọ́n tó ọlọ́wọ́ sàn yẹ sọ̀rọ̀. Àwọn mẹ́fà ni wọ́n bẹ̀. Dàpọ̀ ọlọ́. Ẹ mà sórí ilé lẹ́nu. Wọ́n yẹ sórí ilé lónìí. Ọlọ́wọ́ jẹ lè máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́wọ́ jẹ lè máa ṣe bẹ́ẹ̀. Ẹni tí ò bímọ yóò bímọ. Ẹni tí ò bímọ.